tẹ́tí ní àǹfààní láti máa gbọ́rin mi ní alẹ́ òní. Orúkọ mi ni Akíntúndé Ẹniọlá tí gbogbo èèyàn mọ̀ sí Abeni chanter. Akíntúndé Ẹniọlá tí gbogbo èèyàn mọ̀ sí Abeni chanter. Ọmọ ìlú wo ni Abeni chanter? Ọmọ Ìbàdàn. Ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ́lé Olúyọ̀lé. Bẹ́ẹ̀ni. Ọmọ Àjẹ̀gbín yóò máa fi kára ń fọ́ rí mú. Ó ti ẹ̀ dábàá. Ó ní ọmọ Ìbàdàn ni ọ́. Bẹ́ẹ̀ni. Ó yá bá ń koríkì ìlú Ìbàdàn. Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko lẹ́yìn odi. Ẹ̀sùn mọ́ mi kẹ́ ẹ jájọ gbóríkì àwọn bàbá tó bí wa lọ́mọ. Àwa lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ jòròsùn. Àwa lọ́ máa jẹ gbíyàn, àwa lọ́ máa fi ìkarahun fọ́ọ̀rì mu. Ìbàdàn mọ́jà làwọn bàbá tí a fi mára wájú lẹ́rú. Èyí tó jẹ́ àdúgbò lógún tó Ìbàdàn amẹ́sọ̀rọ̀ àgọ́ nílé Olúyọ̀lé àwọn èso ọmọ lọlé lọ́gbẹ̀sí wa. Ìbàdàn ló léde, àwa la lọ́rọ̀, àwa la làṣà, àwa lọ máa gbọ́ sásá ogun má ṣe sá ọ máa gbọ́ yaya ogun má ṣe ìyá. Ìbàdàn ìlú òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlẹ̀, ìlú Làtò Òòṣà, ìlú Ògúnmọ́lá olójó ògbó kẹrí lójógùn ní ọ̀bọ́sọ̀kò tó gẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ìbánisọ̀rọ̀ àìlọ́sọ̀jú ogun ìjà gbòòrò ní ìjà Ìbàdàn. Àwa lọ́mọ òkè gúlútú igbó tá ti bá sábàrí igbósúrú tí bàbá wa ti bò olókun. Níjó bá di ìjọ eré àkèsó olókun, níjó bá di ìjọ ìjà àkè sásábàrí tolólókun èkéré ooo. Bẹ́ẹ̀ ni àsábàrí wọn ikọ̀ ọjà àgùntàn dúdú bàbá wa fi sábàrí ewúrẹ́ dúdú bàbá wa fi ń bò olókun. Àwa lọ́mọ ẹ̀sà ògbìn ara ògbòjò ara òde ògbólúńkẹ́. Àwa lọ́mọ eégún òsìwẹ̀yìn rẹ̀ wò bóyá ó lérí kẹ́ ládọ̀jà. Ike ládọ̀jà mo ní ké ládọ̀jà lẹ́yìn rẹ̀. Ike mi òjò tọ̀yà kẹ́ mọ́ ṣe gbé mi fáyà. Ẹ̀yìn mi òjò tòṣà kọjá tòṣà kẹ́ mọ́ ṣe gbé mi fún ọ̀sán aláwẹ̀. Iwájú ológbòjò ìgbà eégún ni, ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni, tọ̀tún tòsì ológbòjò ìgbà eégún ni. Àgbàlá Ògúnmọ́lá tí ìtòkòkò ó sáré. Ṣé ẹ rí àgbàlá Ògúnmọ́lá tẹ̀ rí ní Ìbàdàn tí a yàn ó kúkú jókòó babẹ́ lo omi lọ. Ẹ máa pẹ́ ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn. Ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn Lágẹ̀lú wọlé mi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn Lágẹ̀lú wọlé mi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn. Abeni wọlé mi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn. Alábẹ̀ní wọlé mi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn. Ọmọ àjọ sásá mọ́ sàṣẹ Túndé. Ọmọ àjọ yàyà mọ́mọ́ yà. Ìbàdàn nílùú Òjó, ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlẹ̀ olódòdó kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ Sókótó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ń mẹ́rú ẹ̀rú ẹ̀ náà ń mẹ́rú àwọn adàbẹ̀rú mú wọn lẹ́rú lójú ogun kàkà kógun ó pa Ìbàdàn Kúdẹ̀tì àgbè wọ́n ooo. Ikú àwa dẹ̀tì nílé ọmọ láyípo Ìbàdàn nílé Olúyọ̀lé àwa lọ máa jẹ̀gbí yóò tán fi kára wọn fọ́ orí mu. Àlórígun mẹ́rin ní ìlú ni Ìbàdàn nìkan ló lórígun mẹ́rìndínlógún. Àwa lọ́mọdá kan lù kan pa kan ta kan ra kan nà kan lù kan lóko bẹ̀rẹ̀ Ìbàdàn tàgé ọmọ ọlọ́mọ òrù. Ẹ̀gbọ́n alákẹ́ ńlọ́lọ́dí Ẹ̀gbá ọwọ́ òbòkun lónìí Ìjẹ̀ṣà irú wa ògiri wa ṣebí lójúlẹ̀ nìbàdàn tàwọn ẹlẹ́ẹ̀lẹ́ lomi ti tẹ̀wú tọmọ láyípo ń mú àṣejì rẹ̀ lomi àbùmúbùwọ̀ ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn Lágẹ̀lú wọlé mi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn Lágẹ̀lú wọlé mi dèmi o. Ọmọ Òkè Ìbàdàn. Ogun òkó wa rí. Ogun òkó wa rí. Ọmọ Ìbàdàn ń ṣẹgbẹ́ ẹnìkankan. Ogun òkó wa rí. láti ká gbárùkù tó pọ̀ mọ́.